Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo dúpẹ́ lọ́fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó fún mi ní wákàtí àti àkókò yìí. Olúwa ó ṣé o. Torí pé kì í ṣe nípa ipá tàbí nípa agbára bí kì í ṣe nípa àánú tí mo rí gbà. Mo kí gbogbo àwa olólùfẹ́ ètò ojoojúmọ́ jákèjádò àgbáyé, mo kí wa pé a kú ojúmọ́. Báwo ni ilé wa ṣe bí kò sí wàhálà? Gbogbo wa náà ni mo kí láàárọ̀ yìí. Báwo la ṣe wà, ilé wa ń kọ́, báwo dẹ̀ ní iṣẹ́ sí gbogbo ẹ̀ ń lọ? Torí pé bí a bá wò oore ọ̀fẹ́ ni ènìyàn rí gbà nínú ayé yìí, oore ọ̀fẹ́ ni. Ìdí ni wípé ọpẹ́ tí mo mú wá láàárọ̀ yìí ó ju igba lọ, oore ọ̀fẹ́ ni. Gbogbo àwa tá ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò mí ní wákàtí àti àkókò yìí, máa fẹ́ ká wá nǹkan fìdílé káwa náà àti pé níbi tá a wà ká máa dúpẹ́ lọ fún Ọlọ́run. Bí a bá wò ó náà, a rí i pé gbogbo ẹ̀ náà ló ń dùn yàngbàyàngbà. A ká dúpẹ́ fún ọ̀gá wa tí Ọlọ́run ń lò fún wa. Akànṣe ọ̀jì mo kí yín, Ọlọ́run á máa gbé wọ̀nyí sókè. Mo ṣe Olúwa ìgbàlà rẹ̀ lọ́dọ̀ mi, hallelujah. Irú mi láwùjọ ọmọ Ọlọ́run Jésù ló ṣe. Èmi náà mo dúpẹ́ lọ́wọ́ fún Ọlọ́run torí pé irú mi láàrin ènìyàn. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Òun náà ló fi jẹ́ wípé ó yẹ kí àwa náà níbi tí a wà, ó yẹ ká lè máa dúpẹ́ lọ fún Ọlọ́run torí pé irú wa ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ sì ti fi mọ́, àánú la rí gbà. Jésù tó ṣe Torí wípé bí àwa náà bí a bá wo iwájú wa, tá wo ẹ̀yìn wa, tá wo ọ̀tún wa, tá wo òsì wa, a rí wípé àánú la rí gbà. Àánú rí gbà láti dọ̀mọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ ló dàgbà jù wá lọ, tá a wá wọn tá a rí wọn mọ́. Ọ̀pọ̀ jẹ́ àbúrò fún wa ṣùgbọ́n a wá wọn a rí wọn mọ́. Àánú làwa náà rí gbà. Àánú rí gbà, mo jẹ́ kan nínú àwọn tá a pè síta. Irú mi láwùjọ. Ó ní wípé àwọn míì tiẹ̀ máa ń wò ó wípé owó táwọn ní, ipò tí àwọn wà, ọrọ̀ táwọn ní, òun ló gbé àwọn ró láì mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo wa náà ni mo kí láàárọ̀, gbogbo àwọn olólùfẹ́ ètò yìí mo kí wa dáadáa. Àwa táwọn wò mí ní Nàìjíríà ní Bẹ̀nẹ̀ náà mo kí gbogbo wa, mo kí wa dáadáa. Ọmọ ìgbàlà, irú mi láwùjọ Ọlọ́run Jésù tó ṣe o. Torí wípé èmi àti ẹ̀yin àjẹ́ nǹkan kan níwájú Ọlọ́run bí kì í ṣe pé àánú tó gbé wa ró. Àánú nìkan ló kàn tiẹ̀ fọ́ orí wa sókè. Ni mo ṣe máa ń sọ wípé níbi gbogbo tá a ti ní àǹfààní àti rí mi ní wákàtí àti àkókò yìí kò ná wa ní nǹkan tó pọ̀ lákàtí ẹ̀ sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run kò ṣe o.
Orí wípé ìrìn àjò tí àwọn kan rìn tí wọ́n bá ikú pàdé, tí wọ́n di aláìsàn, tí wọ́n di ọlápárọ lẹ́sẹ̀, àwa rìn a lọ láyọ̀, a túbọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Àánú náà ni Olúwa kò ṣe o. Mo dúpẹ́ o, jọ̀wọ́ Ọlọ́run Jésù ṣe. Irú mi láwùjọ mọ́ bàbá òṣèlú. Èmi náà mo dúpẹ́ lọ́wọ́ fún Ọlọ́run torí pé irú mi láàrin ènìyàn ó máa ń yà mí lẹ́nu púpọ̀ púpọ̀. Olúwa kò ṣe o. Ìfẹ́ sí àánú ìgbàlà fẹ́ o bàbá mi kan wí. Olúwa oore ọ̀fẹ́ rẹ, àánú rẹ lórí mi, àkàìkà tán ni. Olúwa ò ṣe o. Bàbá tí kò ro tẹ̀sẹ̀. Bàbá, ìyá, àǹtí, bùrọ̀dá tẹ́ ní oore ọ̀fẹ́ láti máa wò mí. Ẹ̀yin náà ẹ sọ fún Ọlọ́run pé Olúwa ò ṣe o. Irú mi láwùjọ mọ́ Ọlọ́run bàbá òṣèlú. Ọlọ́run tó jọba nínú ayé tó gbé ayé ro, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé òun náà ni. Nígbà tí àwọn òkè ń yin Ọlọ́run, kí ló wá ṣe ẹ̀dá ènìyàn tí ò lè yìn? Dúpẹ́ lọ́wọ́ fún Ọlọ́run dáadáa. Wọ́n àdúrà ẹ̀yìn nìkan lọ́pẹ́ yẹ. Torí pé ní gbogbo ìgbà ló yẹ kí àwa náà kí a máa fi ògo ọpẹ́ ìyìn fún Ọlọ́run níbi tí a wà. Ẹni tó ń fún wa ní jíjẹ, tó ń fún wa ní mímu, dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Torí wípé tó bá jẹ́ ẹnìkan ló ń ṣe á ti sú, ó sì ṣeé ṣe kó bú wa kó rẹ́ wa fín, ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣe, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Pàápàá jùlọ bùkátà tí èmi àti ẹ̀yin tá a kóra wa sí lónìí, Ọlọ́run náà ló ń bá wa ṣe, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa. Ọlọ́run tó tóbi, tó ṣeun tó tóbi, tó ń gbọ́ àdúrà mi. Torí wípé ní gbogbo ìgbà tèmi bá sùn tí mo bá jí, mo máa ń wo ara mi, Ìdí ni pé oore ọ̀fẹ́ rẹ̀ náà ló gbé mi ró. Ọba tí kì í ṣojú ṣáájú ènìyàn. Torí pé ó ń fi áńgẹ́lì rẹ̀ fún wa, ó ń ṣọ́ wa ní gbogbo ìgbà, ọpẹ́ ni lọ́dọ̀ rẹ̀, Olúwa ò ṣe o. Bàbá mi tó ń gbọ́ àdúrà ó ẹ̀yin nìkan lọ́pẹ́ yẹ. Torí pé bí èmi àti ẹ̀yin tí a bá ń dúpẹ́ oore àná, òun náà ní pé Ọlọ́run á tún máa ṣe ìmíì fún wa. Ọgbọ́n tí a nà lọ́jọ́ sí, ọgbọ́n táwọn ẹ̀sìn káyà, ọgbọ́n táwọn ìjọ bàbá mi tó ń gbọ́ àdúrà ó ẹ̀yin nìkan lọ́pẹ́ yẹ. Ọlọ́run tó ń gbàdúrà gbogbo ènìyàn, ìwọ nìkan náà ni ọpẹ́ tọ́ sí, ìwọ nìkan náà ni èyí yẹ, èmi náà mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọlọ́run tó gbọ́ àdúrà àwọn àpọ́stélì nígbàanì, Ọlọ́run o ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run nìkan òun náà ni ọpẹ́ yẹ, bó bá jẹ́ pé ẹnìkan tàn wá, ẹ jẹ́ ká má dà lóhùn, Ọlọ́run nìkan náà òun náà ni ọpẹ́ yẹ. Ẹni tó fi ojú síbi tó yẹ kójú wà, ẹni tó fi ẹnu síbi tó yẹ kó wà, Ọlọ́run nìkan òun náà ni ọpẹ́ yẹ. Mi ò fẹ́ ká wò mí lásán, mi ò fẹ́ ká gbọ́ mi lásán láàárọ̀ yìí, àwa náà níbi táwa, ẹ jẹ́ ká lanu ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run kò ṣe o. Gbogbo àwọn olóòtú ètò yìí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ fún Ọlọ́run. Má jẹ gbèsè ọpẹ́, má jẹ gbèsè ọpẹ́, bó bá jẹ gbèsè ọpẹ́ kò sí oore ọ̀fẹ́ fún ọ láti lè san, má jẹ gbèsè rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo rẹ̀ rèé, ìwọ tí kò yípo padà, èyí yẹ ó bàbá tiwa. Ìwọ náà yìn dáadáa, Ọlọ́run
Ọlọ́run ìjẹta, Ọlọ́run àná, Ọlọ́run èní, Ọlọ́run tí kò yí kò padà ní gbogbo ìgbà ó sì wà ní ipò rẹ̀, ó dúró sí ààyè rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa. Orí wípé Ọlọ́run ni kò yí kò padà lórí èmi àti ẹ̀yin náà. Ó ṣeé ṣe bá jẹ́ pé Ọlọ́run yí padà lórí wa, ó ṣeé ṣe ká ti lọ, ó ṣeé ṣe ká ti kọjá lọ. Ọba lọ́run o, ọba láyé, kábíyèsí Jésù ó ṣe bàrẹ̀. Ọba lọ́run o, ọba láyé, Jésù Olúwa, Jésù mo ṣe bàrẹ̀. Ọlọ́run ṣé o, torí pé ìwọ ló ń ṣọ́ wa nínú ewu gbogbo, láàrin kẹ̀kẹ́, láàrin mọ́tò. Ọlọ́run ń pa wá mọ́, Olúwa o ṣé o. Jésù ọba ló jẹ́, lọ́jọ́ gbogbo, Jésù ọba ló jẹ́. Orí wípé èmi náà mo wò nínú ayé, kò sí ẹnìkan tó dàbí rẹ, ọba ló jẹ́, ọba nìyẹn, o ṣé o. Ọlọ́run tó ń gba ìdọ̀bálẹ̀ àwọn ọba, Ọlọ́run o ṣé o. Èmi náà mo mú ọpẹ́ mi wá láàárọ̀ yìí, bàbá jọ̀ọ́ dákúndábọ̀ tẹ́wọ́ gba ọpẹ́ mi o. Tó lè bá ọdún ìwọ tí mo ní kó padà. Ọpẹ́ mi àárọ̀ yìí, Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ má kọ̀ sí mi láyà. Jésù ọba ló jẹ́, lọ́jọ́ gbogbo, Jésù ọba ló jẹ́. Ìwọ tí kò yí kó padà, gbogbo rere. Ìwọ tí kò yí kó padà, ilé yẹ ọ́. Mo kí gbogbo wa láàárọ̀ yìí, gbogbo àwa tá à ń gbọ́ mi ní ìlú ìpínlẹ̀ Ìsákété, Kòtónú, Àjàṣẹ́, Ìkòbẹ́kìtì, mo kí wa o. Mímọ́, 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 mímọ́. Mímọ́, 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 mímọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí láti ìlú Ọlọ́gọ̀ náà, mo kí yín dáadáa. Ayé ṣàkóso ìfisẹ̀ rẹ̀. Ìwọ ni ọba tí kò ṣeé ṣí nípò padà. Ẹ bá bá mi rí ọmọ ẹ̀mí, ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ fún Ọlọ́run dáadáa, torí pé àánú rẹ̀ ló gbé wọn rí. Gbogbo àwa tá à ń gbọ́ mi láti ìlú Òhùnbẹ́, tá à ń wò mí ní ìlú Òhùnbẹ́, oko epo, ọjà ọ̀dàn, Ìlárò, Lagos, Abẹ́òkúta, mo kí gbogbo wa o. Ìwọ tí kò yí kó padà, gbogbo rẹ̀ ni. Ìwọ tí kò yí kó padà, ìyẹ́ ò bàbá sí wa, ìyẹ́ ò bàbá o. Ọlọ́run ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ bá bá mi rí Ọpẹ́yẹmí náà, ẹ bá mi sọ fún wọn pé kí a máa dúpẹ́ lọ fún Ọlọ́run. Ìka rẹ̀ olóra ti ní Ọlọ́run. Ìgbà tí mo ráwọn àpá. Lẹ́ẹ̀kan sí màá tún padà, màá tún kí ọ̀gá mi àkàn ọmọ Fọlọ́run ṣọ́, torí pé àwọn ló ń bá wa sún tí wọ́n ń tẹ̀ tẹ́ fi ń rí wa wò kétékété, wọ́n ṣe. Onírúurú àwọn ẹ̀dá inú mi. Ọpẹ́ wa ẹ má jẹ́ kó pin níwájú Ọlọ́run, ọpẹ́ wa ẹ má jẹ́ kó dúró níwájú Ọlọ́run, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ fún Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ìṣẹ́jú dé ìṣẹ́jú, ní gbogbo wákàtí dé wákàtí ni ká máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, òun náà ní pé ṣókí náà báyìí náà ní ọbẹ̀ oge o. Orúkọ tèmi náà kò yí padà, èmi náà ní Oyèdé Ọláìdé Abdias, ọmọ tó pọ̀ tí ò tán lọ́wọ́ ìyá rẹ̀. Ọjọ́ Jésù èmi máa rí ìmúrí rẹ̀. Wá tún di ọjọ́ mẹ́jọ, òun náà ní pé ẹ tún máa bá mi pàdé lórí ètò yìí. Àwọn máa sọ wípé ọ̀bẹ nígbẹ́sù àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀rẹ̀ gbogbo ẹnikẹ́ni tó ní kí a má rí ọjọ́ mẹ́jọ, gbogbo wọn a ò ní bá wọn nílé o. Àdúrà bá darí.